ọdún ẹ̀bì ó ti wà láti àtètèkọ́ṣe a bá lọ́wọ́ àwọn bàbá wa ni tí wọ́n ń ṣe lọ́dọọdún fún àdúrà ìlú fọmọdé fún àgbà a dẹ̀ ń ṣe bá a ṣe bá náà òun la ṣe ń ṣe yìí kí ìlú lè máa lọ síwájú kí àwọn obìnrin wa èyí tó lóyún kó bí wẹ́rẹ́ ká má rí kú ọ̀dọ́ àdúrà oríṣiríṣi là ń ṣe lásìkò ẹ̀ àdúrà dẹ̀ ń gbà òun la ṣe ń ṣe lọ́dọọdún ọ̀rọ̀ tí mo ní sọ àdúrà náà ni a ti ń ṣe bọ̀ tipẹ́ a bá ṣíṣe yìí lọ́wọ́ àwọn bàbá ńlá wa ni àwa náà dẹ̀ tún ń ṣe à ń ṣe ní agbára Ọlọ́run lọ́dún tó ń bọ̀ a lè tún ṣe láyọ̀ àti àlàáfíà ìlú àtùbà àtúnṣe ànírógun gbàmígbàmí bẹ́ẹ̀ ló máa rí.